Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you. Ọdọọdún ní sápóruwé ọdọọdún lẹ́rù wá wà. Ìjẹ̀bú Ìdọ̀dẹ nílé bàbá tó bí ọlọ́mọ ó sọdún èyí wá ṣèmí sí. Ọmọ Ìjẹ̀bú, ọmọ Alárẹ̀, ọmọ Bántà, ọmọ Alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ Alágẹmọ òtúyọ̀yọ̀yọ̀. Bó ti sọdún èyí wá ṣèmí sí nínú owó nínú ọlá nínú ìfọ̀kànbalẹ̀ àtàlàáfíà tó ṣe iyebíye. Kílẹ̀ ti wí. Ọmọdé lájà ló ń sọjọ́ ìbí. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.